gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ gómìnà ológun ní ìpínlẹ̀ Èkó láyé ọjọ́sí ìyún ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá tó ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin ọdún 2003 sọ́dún 2010. ó mà ti sọ̀rọ̀ lórí bí nǹkan ṣe ń lọ lágbo òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá nínú ẹgbẹ́ òṣèlú tó ti jẹ́ olóyè àti ògúnnágbòǹgbò ìyẹn ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, tó sì sọ̀rọ̀ lórí bí ẹgbẹ́ òṣèlú PDP tilẹ̀ Yorùbá ìyẹn PDP People's Democratic Party South West Zone bí wọ́n ṣe láwọn fòǹtẹ̀ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún sáà kejì lọ́dún 2027. ẹ̀rẹ̀ ti gbé lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ní ẹgbẹ́ PDP ilẹ̀ Yorùbá ni wọ́n kéde wípé àwọn ti fòǹtẹ̀ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún sáà kejì lọ́dún 2027, èyí tó ṣe ọ̀pọ̀ àwọn òǹwòye òṣèlú ní kàyéfì pé irú kí tún leléyìí, pé báwo ni ẹgbẹ́ òṣèlú tí wọ́n jẹ́ alátakò yóò ṣe máa fi òǹtẹ̀ lu ẹni tí wọ́n fẹ́ gbapò lọ́wọ́ ẹ̀, ní tó sì jẹ́ pé ẹgbẹ́ òṣèlú wọ́n fẹ́ gbé olùdíje sílẹ̀, pàápàá bí ìròyìn tó ṣe ń lọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ adarí fún ẹgbẹ́ òṣèlú PDP nílẹ̀ Yorùbá lásìkò yìí ìyún onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, bí ìròyìn ṣe ń lọ pé ó ṣeé ṣe kóun náà jáde dupò ààrẹ lọ́dún 2027 tí lè sì ń jẹ́ kàyéfì. ṣá onígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣe jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ ní ẹgbẹ́ PDP ilẹ̀ Yorùbá fòǹtẹ̀ lu Tinubu, èyí tóun náà jẹ́ ọmọ ẹgbẹ́ PDP, ṣùgbọ́n ó ní kò tí ọkàn tòun wà o. ó ní nígbà tó ti jẹ́ àpapọ̀ ni òun ò ṣe sọ̀rọ̀, ṣùgbọ́n bàbá dàbí òun pé ṣé òun fẹ́ kí Tinubu tún ṣe sáà kejì, ó ní láìláì òun ò lè fẹ́ ọ nítorí pé kò sí nǹkan rere kan tó ṣe fún Yorùbá àti gbogbo Nàìjíríà tóun yóò fi ní kó lọ ṣe sáà kejì. wọ́n wá bíi pé kí wàá ní ìdí táwọn ẹgbẹ́ òṣèlú ẹ̀ tí wọ́n fi wá fòǹtẹ̀ lu Tinubu ńgbà náà tí wọ́n bá rí nǹkan rere tó ṣe. Ọlágúnsóyè Òyìnlọ́lá ní àṣírí tó wà ń díẹ̀ ni pé ọ̀rọ̀ òṣèlú ó jinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ. ó ní òṣèlú ẹ̀tàn ni làwọn ń ṣe Nàìjíríà. ó ní òwe lòun yóò fi dáhùn nǹkan tó fà á tí ẹgbẹ́ òṣèlú PDP tó fi fòǹtẹ̀ lu Tinubu nítorí kì í ṣe pọ́ fẹ́rẹ̀. ó ní òwe tóun ó pa ni ọ̀rẹ́ méjì tán lọ dẹ̀gbẹ́ nínú igbó tán ń tanra wọn. onígbà tí wọ́n dénú igbó, ìkan ṣọ́ igbó, ìkan wọnú igbó lọ láti máa lé àwọn eku jáde, ìyẹn àwọn òkété àti ẹran ńlá. bẹ́ẹ̀ ló ní nígbà tí ètò wà nínú igbó tó ń lé eku àwọn ẹranko tó fẹ́ pa, tó ń sọ fún ẹni tó wà ń ta tó fẹ́ mú ẹ pé ó ti ń bọ̀. ẹni tó wà ń ta tó ń dẹdẹ tóun náà sì ń jẹ́ kó di mímọ̀ fún pé òun ti rí mú o. ó ní nígbà tí ẹni tó ń pariwo nu bó bá dèta tó ní à ń tó olóorí mú dà, oníṣèbẹ́ ẹni tí olóhùn rí nǹkan mú náà ní èyí tí wọ́n náà rí tó ló ti ń bọ̀ dà. ó ní bẹ́ẹ̀ lọ́rọ̀ òṣèlú ṣe rí, èèyàn pé ẹ̀tànjẹ lòun ẹgbẹ́ òṣèlú PDP àti Tinubu jọ ń tanra wọn. bẹ́ẹ̀ ló tún jẹ́ kó di mímọ̀ wípé ìhàlẹ̀ ní Tinubu ló fi mú ọ̀pọ̀ àwọn gómìnà àti olóṣèlú ẹgbẹ́ òṣèlú PDP àti alátakò láti darapọ̀ mọ́, tí kì í ṣe pọ́ fẹ́ràn tàbí bóyá ìlú dá lábẹ́. ó ní eléyìí gan ló ń fa wàhálà nítorí pé irú ẹ̀ náà fẹ́ ṣe fún gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n gbẹ́sẹ̀ lé owó ìjọba ìbílẹ̀. kódà ó níbi tán fẹ́ fagídí mọ́ Adélékè dé níṣe ló bú sẹ́kùn tí ọ̀rọ̀ náà tó ń palẹ́kún pé wọ́n ní dandan ni kó wá darapọ̀ mọ́ APC, tí Òyìnlọ́lá sì ní tó ń ṣẹlẹ̀ rí, tí kì í ṣe pé àwọn tó ń lọ sí APC wọ́n fẹ́ràn Tinubu tàbí bóyá ìlú dá lábẹ́ Tinubu ló jẹ́ ká máa lọ.